ọkùnrin débi pé àwọn tí ń gbọ́ ní ara ó ti kí ẹ̀lẹ́bí jù ẹgbẹ́ bò ní òsè ní kí gbogbo tẹ́mi náà fi pariwo ṣe ọlọ́run ẹ̀lẹ́bí sọ́lọ́lọ́rẹ́ ọ̀sán mọ́ mi jẹ́rìí ara rẹ̀ nú ayé mi bọ́lá ẹ̀lẹ́bí jẹ́rìí ara rẹ̀ nú ayé mi oore tẹ́nì kan ò rí wẹ́ẹ̀rí nù ra mi ọlọ́run sọ oore fún mi àánú tẹ́nì kan ò rí gbà nù ra mi ọlọ́run sọ anú máa fún mi ètò òsì ṣe bá àwọn tó ọ̀ ṣe mú mọ́jì ọ́ bàjẹ́ kẹ́kẹ́ náà máa lékún àmì yàn máa dúà sí i kí o lè ṣàdúrà. Ọlọ́run ọlọ́ sọ́lẹ̀ kẹ́nà pé alẹ́ ó máa ṣe mí alẹ́ ó máa ṣe mí alẹ́ alẹ́ mẹ́n mẹ́n mínírù mínírù àǹṣàkọ́ọ̀tì bí àṣírárì bí àṣírárì wà á ń falákọ́ọ̀tì wà á ń falákọ́ọ̀tì bí àníwárì bí àníwárì wà fíì wà fíì kẹ́rìtàkọ́ọ̀tì kẹ́rìtàkọ́ọ̀tì yàkọ́ìkì wàtàzẹ́làtì lifuhumi lifuhumi falamu yadiri kuhu sabuku sabuku wala laaka laaka furiyadu furiyadu limalakuti limalakuti zuhuri zuhuri jamalahu jamalahu munkatu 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 waayadu waayadu alitabaruti litabaruti bikhiyadi bikhiyadi aliwaru aliwaru mutadafaqatu mutadafaqatu wala shay'in wala shay'in ila huwa ila huwa bihi munitu munitu iz launa launa wasitatu wasitatu sihabi sihabi okay miji àníyàn dákun a ní nǹkan míì ta lè fi bíi nǹkan lọ́gọ̀ ọ̀lọ́ a ẹ̀mí tèmi balẹ̀ kọ́ba mi ti gbà á wàláyé àṣì ó dá mi lóòjú gbangba ó dá mi lóòjú dandan ni báláwo sáà ti ti gbàdúrà mi wàláyé nínú mi ṣe ń dùn mo ṣe ń dúpẹ́ ó dá mi lóòjú gbangba ó dá mi lóòjú dandan ni báláwo sáà ti gbàdúrà mi nínú mi ṣe ń dùn mo ṣe ń dúpẹ́. ẹgbẹ́ ló mọ lókù. ẹ̀rẹ́jì. aláàmọ̀sọ́lì. aláàmọ̀sọ́lì. aláàmẹ́n. aláàmẹ́n. mínírù. mínírù. àǹṣàkọ́ọ̀tì. àǹṣàkọ́ọ̀tì. bí àṣírárì. bí àṣírárì. wà á ń falákọ́ọ̀tì. wà á ń falákọ́ọ̀tì. bí àníwárì. bí àníwárì. wà fíì. wà fíì. àrítàkọ́ọ̀tì.
بسم الله الرحمن الرحيم لقد صدق الله رسوله ويا بن عاكب لا تدخلون مسجد الحرام ان شاء الله من هنا مالكين امسكم ومكسرين لا تعفون فعلم من لا تعلم فجعل من دون ذلك فتيا قريبا هو الذي ازال رسول بن عودة ودين الحاكم مشير الى دين كل وكفى بالله شهيدا محمد رسول الله والذين معه اشدوا على الكفار وامهم بينهم تراهم فاسدا يبتغون فضلا من الله دواه سيما في وجوب اثار السجود ذلك مازال في التوريث ومازال في الانجيل كذلك اراد ان ساتي ان فاستا جلس فاستا لا سوق يجيب صراحه ليجيس به الكفار وهذا ما الذين امنوا من المقاطع واجر عظيم حتى ايات لله الزاكية لله حتى ايات صلاة الله السلام عليك ايها النبي ورحمة الله وبركاته السلام عليك ولا لبعد الله السلام اللهم صل على سيدنا محمد الفاتح ايمان ولا الاتم ايمان صدق لا سلاك بلاك الهدي لا سراتك المستقيم وعلى اهلي يتنظر بالمقدار العظيم صلك انا سما مهجي لنا مهجي وفقنا بجباتك دعوناك كما أمرتنا واجبنا كما وردنا إنك لا تخلف ميعاد سبحان ربك رب العزة عما يصفون السلام على المرسلين الحمد لله رب العالمين صلوا على نبيك صلى الله عليه وسلم.